ìkókó torí ọmọ rẹ̀ ló sùn, wọ́n ní ìyá àyọkù torí ọmọ rẹ̀ ó dá gbogbo idẹ, torí ọmọ Òtúnmùwà ṣe ń ṣe iṣẹ́, torí ọmọ Òtúnmùwà ṣe ń sáré ká pé káwọn náà lè jèrè ọmọ káwọn náà lè jẹun ọmọ ní ọjọ́ alẹ́, ọlọ́run jábí àwọn ó jèrè ọmọ. A máa ń pọ̀rọ̀ yìí lówè, ó mọ̀ ńlá ronú, ẹ mọ̀ gbà mí, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ òde, ẹ̀yin abiyamọ ọ̀run, abiyamọ kò jágbọ́ ọ̀run mọ́. Ìkọ́dé ti wà ní Nàìjíríà. Mo ti sọ̀rọ̀ yìí ti pẹ́. Mo ní gbogbo ẹ̀yin ènìyàn ẹ dìde, gbogbo ẹ̀yin ọba ẹ dìde, gbogbo ẹ̀yin ọba ìlú káàkiri nílẹ̀ Yorùbá ẹ dìde. Mo wí. Ẹni kí ni mò ń sọ? Ṣó ti wá yé yín? Ṣó yé yín báyìí? Odidi ọmọ rẹ, odidi ọmọ rẹ, odidi ọmọ rẹ, odidi ọmọ aráyé ẹ wá wò ó, odidi ọmọ ẹbẹ̀ ni wọ́n kó wọnú gbọ́. Ẹ̀yin aláṣẹ Nàìjíríà ẹ sì bẹ̀rù ọjọ́ àti sùn, ọjọ́ tí ó kẹ́yìn nìkan nínú sàárè, tí wọ́n máa kó yín ní kẹ́sẹ́ wọn ẹgbẹ́lé ayé yín ṣe. Kí ló dé ìrònú tó jẹ́ pé wọlé wá kó àwa tá a dìbò yàn yìí? Ẹni kí gbogbo wọn mọ kú ní kọ̀ọ̀kan, ẹni kẹ́ ẹ mọ fi wá bọrí, kẹ́ ẹ mọ fi wá bọrí bí ẹdìyẹ. Inú mi bàjẹ́, inú mi ò dùn. Ní bá wo bó ṣe pa Oyèdòkun, lápọ̀ pé asán láyé, asán mọ̀ láyé. Ẹ̀yin alálẹ̀ ìyá aláṣẹ wà ní gbogbo Nàìjíríà, ẹ dìde sọ̀rọ̀ Nàìjíríà. Ẹ wo bó ti nà àwọn ọmọ ọlọ́mọ. Ọjà wọn mọ̀ pé Ọlọ́run jẹ́ káwọn ọmọ yìí pé ẹ̀yin ìyálọ́jà Nàìjíríà, ẹ̀yin ìyálọ́jà Ọ̀yọ́, ẹ̀yin ìyálọ́jà Ìbàdàn, ẹ̀yin ìyálọ́jà Ògbómọ̀ṣọ́, gbogbo Ọ̀yọ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ dìde kẹ́ ẹ ṣe rálì, kẹ́ ẹ lọ sọ́dọ̀ gọ́fúnà, kẹ́ ẹ lọ bẹ̀ wọ́n kọ́ fún yín ní àwọn síkírọ́rìtì tó nípọn nílẹ̀ Nàìjíríà. Ẹ wọ àwọn ọmọ ọlọ́mọ, mo sunsun ojúlówó rán mi iṣẹ́. Ẹ wo ipò táwọn ọmọ yẹn máa wà, ẹ wo ipò táwọn ìyá ọmọ wọn wà báyìí. Wọn ò ní lè jẹ, wọn ò ní lè sùn kánú. Ta ni ó ṣe? Wọ Ọlọ́run Elédùmarè, ẹ fẹ́ bàjọba bàbá Tinubu jẹ́, ẹ fẹ́ bàjọba rẹ̀ jẹ́ ni. Àwọn kan ṣe tí wọ́n pọ́dún mẹ́jọ, kò mà tó yìí. Kí la ṣe, kí lẹ̀ Yorùbá ṣe? Ẹ̀yin Yorùbá ti wá dẹni tó ń sá, Yorùbá ti wá dẹni tí ò lágbára, wọ́n ti fẹ̀sìn gba gbogbo agbára lọ́wọ́ yín. Ojú yín ti rí, ojú yín ti bó. Ọkà ọmọ sínú igbó, ọmọ ọdún méjì, ọdún kan, ààyè o. Gbogbo ẹ̀yin tíṣà Nàìjíríà ṣé ẹ fẹ́ ṣòfò? Ìbéèrè ni o. Gbogbo ẹ̀yin alájà Nàìjíríà ṣé ẹ fẹ́ ṣòfò? Ìbéèrè ni o. Tẹ́ ò bá fẹ́ ṣòfò, tẹ́ ẹ dìde sọ bí Nàìjíríà ṣe rí, tó ṣe kó dídí ọmọ wọn ní igbó, tẹ̀dẹ̀ ń wòran, tẹ́ ò sọ̀rọ̀. Ìdájọ́ búburú Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ lórí yín o. Mo wí tèmi, ẹ bá mi ṣí ètò yẹn, bá mi ṣí program kó délé kó já oko. Wọ́n ní ìdí mèrè ṣọ́gi gùnkẹ́ má bàa gùnkẹ́ aládìí. Ó ní gbogbo olówó kẹ́ ẹ ṣọ́ra ṣe, kẹ́ ẹ ṣọ́ra ṣe. Ilẹ̀ ń yọ̀ torí ọjọ́ ọ̀la yín. Àwọn kan ti ṣe kọjá, wọ́n ti lówó, tó ti kó gbogbo oúnjẹ tó yẹ pé ilé wọn ti di àlàpà tí ò sí èrò kankan bẹ̀, tí ilé wọn ti di ilẹ̀ àjòjì tí igbó ti wù kún bẹ̀. Ẹ sì ronú kẹ́ torí ìyẹn kẹ́ ẹ ṣe dáadáa, kẹ́ ẹ ṣe dáadáa. Ẹ ṣàánú, ẹ bá ká àwọn ọmọ jáde, ẹ bá ká àwọn ọmọ ọlọ́mọ jáde o, ẹ bá ká àwọn ọmọ ọlọ́mọ jáde o. Ẹ má fi Sunday Igboho rúgbó o, ẹ má fi Sunday Igboho rúgbó. Yorùbá lé wọn burú. Yorùbá Ọlọ́run o, Ọlọ́run, ṣé mo ṣí ilé ayé wá ni tí mo fi yàn sílẹ̀ Yorùbá? Mi ò ṣí ilé ayé wá. Àwọn èèyàn tó jó lórí wa, àwọn nìkà, àwọn ọ̀jẹ̀lú ló pọ̀ ju àwọn tó ń ṣe rere lọ. Ẹ bá káwọn ọmọ ọlọ́mọ, ẹ dákun, ẹ bá mi ṣe ètò yìí torí Ọlọ́run o. Mákindé rántí ọ̀la, tó bá jọmọ olówó,
kan ni wọ́n kó ní Nàìjíríà. Ilẹ̀ á ti wú. Gbogbo àwọn mùsùlùmí ò jáde sọ̀rọ̀ o. Àwọn kọ̀ọ̀kan ṣẹ̀ṣẹ̀ ń jáde sọ̀rọ̀ nínú àwọn kírísítẹ́nì ni o. Tó bá jẹ́ pé mùsùlùmí kan náà bó bá yà, àwọn mùsùlùmí ó jáde ní jàǹtìrẹrẹ tí wọ́n máa sọ̀rọ̀ nílá tọ́mọ jàfánà bíi jàfáwọn ògo ọ̀làwà tí wọ́n kó ẹbẹ̀rù àti sùn.